wọ́n á máa sọ̀rọ̀ kan pé bá a bá fẹ́ bẹ agbè lọ́wẹ̀ ẹ jẹ́ á ránṣẹ́ sígbá àpòrò báyìí ló lè wọlé tejò láláì farapa. ìlú tó bá ń rójú ìlú tó bá ń tòrò bá a bá wò dáadáa máa ṣeé ṣe kó jẹ́ pé wọn ò gbàgbé àṣà wọn ò gbàgbé ìpìlẹ̀. ẹ já sọ̀rọ̀ nípa àtayébáyé kódà kó tó di wípé ó di owó di ohun tí wọ́n ń ná nílẹ̀ Yorùbá láwọn ọdún kan tó ti pẹ́ sẹ́yìn tó jẹ́ pé àwọn tí wọ́n bá ní gàrí wọ́n á lọ fi pààrọ̀ pẹ̀lú ẹni tó bá níṣu ẹni tó bá níṣu á lọ bá ẹni tó bá ní àgbàdo. owó ò tí ì wọ́ rárá Yorùbá ń bára wọn ṣe pẹ̀lú ìfẹ́ pẹ̀lú inú kan tó jẹ́ pé bí Yorùbá bá fẹ́ kọ́lé ńgbà yẹn ọ̀wẹ̀ ni wọ́n ń bẹra wọn wọ́n á mọlé dókè. bí Yorùbá bá fẹ́ dáko wọ́n á máa ṣàárò nígbà yẹn. ẹ ṣá máa bá mi bọ̀ ọ̀rọ̀ kì í yípo láì nídìí ohun gbogbo ló ní làbárè o. àbí kí n béèrè lọ́wọ́ ẹnìkankan wá gbogbo àwọn ọmọ aládé wípé ta ni wá tẹ́lẹ̀ kẹ́sìn ó tó dé ta ni Yorùbá jẹ́ tẹ́lẹ̀ kó tó di wípé ẹ̀sìn dé. ṣèbí láyé ìgbà kan tí wọ́n pé Yorùbá ń sìn wá láyé ìgbà náà ló jẹ́ pé wọ́n á pàtẹ ọjà síta tí wọ́n á ti fi òkúta ṣàpèjúwe iye owó tí wọ́n fẹ́ tà. èèyàn tó bá débẹ̀ á mú ọjà tó fẹ́ mú á fi iye owó tó yẹ kó fi ilẹ̀ síbẹ̀. ṣé láyé ìgbà tí ẹ̀sìn ti wá dé yìí tí ẹ̀sìn pọ̀ lóríṣiríṣi èyí tá a mọ̀ la mọ̀ ẹ̀sìn tó ń bẹ ní pé lóde àgbáyé ó lé ní igba bá a bá ń kà á ní kọ̀ọ̀kan iye ẹ̀sìn tó ń bẹ èyí tó gbajúmọ̀ nílùú tiwa lápá abí ló gbajúmọ̀. láyé ìgbà yẹn táwọn bàbá wa àwọn Yorùbá mọ́nímọ́ní àwọn Yorùbá mọ̀yànmọ̀yàn láyé ìgbà tí wọ́n ń sin ìwà ayé mà rójú ayé mà ráyè kó tó wá di páwọn èèbó gòkè odò wọ́n yọ bùlà òyìnbó ọmọ afòkúnṣọ̀nà òyìnbó dé ọmọ ọlọ́gbọ́n ẹ̀wẹ́ kó tó di páwọn èèbó dé ṣebí lọ́balọ́ba ni wọ́n ń pàṣẹ ìlú àwọn baálẹ̀ ni wọ́n ń ṣètò abúlé àwọn olóyè ni wọ́n jọ ń gbìmọ̀ pọ̀ àtàbúlé àti baálẹ̀ tí wọ́n fi ń jọ ṣèjọba láàrin ara wọn. ọmọ ìlú kan kò ní jẹ́ jẹun yó tán kó gbó olóyè lásán lẹ́nu ká má ṣẹ̀ṣẹ̀ wàá sọ̀rọ̀ kábíyèsí ọba aládé aláṣẹ ìkejì òòṣà. mo kí gbogbo orí adé nílẹ̀ Ẹ̀gbá àti nílẹ̀ Yorùbá lápapọ̀ mo kí olórí ọba lẹ́gbàá kábíyèsí aláké tìlú Ẹ̀gbá ọmọ kerewu jígí alábàjá ṣẹ́gi ọmọ òkú kẹ́nù kábíyèsí kádé ó pẹ́ lórí kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀ àṣẹ á pẹ́ lẹ́nu kọrin kése. láyé ìgbà náà mú láwọn aráàlú kì í ta ìjòyè lẹ́nu ká má ṣe wàá sọ kábíyèsí nínú ìgbádùn yìí ń làwọn baba ńlá wa wà káwọn òyìnbó kí wọ́n tó yọ látòkè odò. òyìnbó dé wọ́n bẹ̀rẹ̀ sí ní fi oríṣiríṣi ọgbọ́n ẹ̀wẹ́ wọ́n fi ń wọlé sáwọn baba ńlá wa lára. wọ́n mú ẹ̀sìn dání èyí tí ó bá kọ̀ tí ò bá fẹ́ gbà lọ́wọ́ wọn ní tẹ̀sìn nígbà míì wọ́n á lò ó lágídí ìgbà míì wọ́n á lò ó lété. òyìnbó wá bẹ̀rẹ̀ sí ní kó àwọn ohun mèremère bíi wúrà bíi fàdákà bíi jíngí bí àwọn ọ̀pọ̀lọpọ̀ ohun tó wúlò wọ́n á máa kó o fáwọn kan láti máa ta àwọn kan fún wọn gẹ́gẹ́ bí ẹrú. ṣèbí ìran Yorùbá náà nígbà yẹn ṣe báwọn náà ni wọ́n ń tara wọn sókè òkun. tó bá jẹ́ pé àtilẹ̀ ní Yorùbá ti fi ìgbànú kan ṣọ̀já ibi abára wa kọ́ là bá bára wa o. amúkun ẹrù ẹ̀ wọ́ òkèlè ń wò ẹ̀ wò sálẹ̀. òyìnbó dàbí ọgbọ́n wọ́n dàbí ọgbọ́n wọ́n lò ó bí ìmọ̀ wọ́n gbé kinní ọ̀hún dáyé ààfin àwọn ọba débi wípé ńgbà tí wọ́n wọlé sí wọn lára tán bí kábíyèsí míì bá pàṣẹ òyìnbó á yí padà kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ tẹ́ ìbò fi gbàjọba. lẹ́yìn náà ló wá tún di wípé kán tún máa wá lọ bá àwọn tí wọ́n bá nágbára láàrin ìlú. ìgbà tẹ́ ìbò rí i pé síbẹ̀síbẹ̀ náà wọ́n tí ìgbà gbogbo ohun tí wọ́n fẹ́ gbà tán wọ́n wá tún wá bu ṣúgà sínú ẹ̀sìn. ìlú táwọn baba ńlá wa tí wọ́n ń lù nígbà yẹn wọ́n tún ṣe lóní fẹ́rẹ́fẹ́. ṣebí ìlú lẹ̀ ń gbọ́ tí wọ́n bá ń ṣọdún eégún tí wọ́n ń ṣọdún orò tí wọ́n ń ṣọdún fá tẹ́ ẹ fi ń jó tẹ́ ẹ fi ń lọ síbẹ̀. àwọn náà wọ́n bá mú ìlú wọn yí wọ́n gbé wọnú ẹ̀sìn wọn tí wọ́n mú wá fún wa. bóyìnbó ṣe wá mẹ́sìn wá tó ǹjẹ́ ẹ mọ̀ pé ẹ̀sìn náà ó ràn wá lọ́wọ́. àìmọye mi ò ní dárúkọ àìmọye àwọn pásítọ̀ tó jẹ́ pé wọ́n ní ẹ̀mí mímọ́ lára tí wọ́n pàṣẹ tí wọ́n sòkè dílẹ̀ nínú ìtàn Yorùbá náà ni o.
àìmọye àwọn àfáà ńláńlá, àìmọye ìmáàmù ńláńlá tó jẹ́ wípé kò dìgbà tí wọ́n bá sọ fún yàn wípé agbára kan ó ń bẹ, àṣẹ kan ń bẹ lẹ́nu eléyìí tó sì jẹ́ Ọlọ́hun Ọba yìí ni wọ́n dúró tì. Ṣé ká wá sọ pé kò sí nǹkan nínú ẹ̀sìn tí wọ́n gbé wá, ibo ni wọ́n wá ti ń rí ìyanu tó ń ṣẹlẹ̀? Ìyẹn ń túmọ̀ sí wípé gbogbo ẹ̀sìn l'Ọlọ́hun Ọba mi fọwọ́ sí. Ṣùgbọ́n kí Olúwa dé tí Yorùbá fi ń bára wọn jà nítorí ẹ̀sìn. Ẹ máa wá gbọ́ o, ìran Yorùbá láyé àtijọ́ tá a sọ yìí, mo gbọ́ ìtàn bàbá kan tó jẹ́ pé iṣẹ́ ọdẹ ni bàbá yìí ń ṣe, tó jẹ́ wípé nígbà míì kò ní sí níbi tí ó ń ṣọ́, á wà nínú ilé ẹ̀ á máa sùn. Wọn ò dẹ̀ bí ọmọ ẹnìkan rí kó débi tí ó ń ṣọ́ kó lóun fẹ́ lọ jí nǹkan gbé ń bẹ̀, a kò ń tiẹ̀ ń bẹ̀. Bàbá mi aṣíwájú onífà ọ̀fẹ́ gbálàǹdì, bàbá mi Ọláìdé Ọlọ́pàdé Adébáyọ̀, wọ́n sọ ìtàn kan fún mi. Wọ́n ní wọ́n á máa kí bàbá kan ní ọ̀fẹ́sẹ̀ méjèèjì fẹ́lẹ́ butọ́wò. Bàbá oníbàbá ó ń bọ̀ látòde ni, wọ́n á ní wọn kì í tẹ ọká nírù mọ́lẹ̀. Àfi ṣàkó ní bàbá yìí rí wípé ejò ó ṣàn òun lẹ́sẹ̀. Ìwé ejò yìí òun ò sì wá mọ̀ pé ó wà ńbẹ̀ o. Wọ́n ní ṣe ló tún na ẹsẹ̀ kejì tó tún nà sẹ́jò, ó tún mú fún ìṣàkó ní bàbá bá ń lọlé. Ìgbà tó délé ló pè wọ́n, ẹ̀yin ọmọ bẹ́ẹ̀ bá dé ibi báyìí ó júwe, ẹ bá débẹ̀ rédíò ẹ̀ níbẹ̀ ẹ gbé wá. Ejò tó dé bàbá yìí jẹ́ ó ti kú kí wọ́n tó débẹ̀ wọ́n lọ gbé wá fún ni lókù. Ṣèbí lára agbára àwọn bàbá wa, lára àwọn nǹkan tí Yorùbá ní ni. Bẹ́ẹ̀ bá gbọ́ ìtàn kan, wọ́n ń pe eégún kan ní jẹ́ńgbó àpèrè àwọn nílùú Tókò. Eégún tó jẹ́ pé tó bá fẹ́ jáde èèyàn kan kì í tẹ̀lé, èèyàn kì í ṣòfin tó pé òun fẹ́ rí. Eégún tó jẹ́ pé àwọn atọ́kùn ẹ̀, àwọn ọlọ́kọ̀ ẹ̀ gan pàápàá, àwọn kọ́ ni wọ́n mú jáde. Wọ́n á ti kéde ètùtù ni wọ́n máa ṣe tégún yìí bá máa jáde. Wọ́n á ti kéde fún gbogbo ìlú wípé jẹ́ńjù máa jáde lọ́la, ká má ṣe rẹ́ni tó máa jáde lásìkò náà. Ibẹ̀ la gbọ́ pé èèyàn kan ti ṣòfin tó wípé òun fẹ́ mọ ẹni tó, òun fẹ́ mọ irú ìṣẹ̀dá tí eégún jẹ́ńjù yìí jẹ́. Ló bá lọ bora ẹ̀ mọ́nú kòkò, wá dá ìkòkò yìí lu. Lénìí lòun máa rí jẹ́ńjù. Wọ́n ní bí jẹ́ńjù ṣe jáde látòkèèrè ló ti ń sọ pé ìgbọ́ òun ti rí ẹ ó sì kòkò dérí ó fẹ́ rí òun. Ibẹ̀ ló ti sọ pé kó di ohun ẹbọ, kó di ohun tí ó máa gbẹbọ. Eégún jẹ́ńjù yìí sọ ẹni tá a wí di èṣù. Ṣèbí lára agbára àwọn Yorùbá ni. Wọ́n ní kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ńlá jíjó ẹ̀bìtì kíjó ẹ̀bìtì ó tó wọni lára. Wọ́n ń pe ìlú kan ní Ṣàwọ́njọ. Dòní olónìí wọ́n pé wọn kì í jalè ńbẹ̀. Bá a bá rẹni tó gbìyànjú láti gbé nǹkan ní nǹkan nílùú tí wọ́n ń pè ní Ṣàwọ́njọ, mo láǹfààní àti débẹ̀ fún iṣẹ́ ìwádìí rí. Wọ́n pé aganjú ló máa han olúwa ẹ̀ léèmọ̀. Nínú àwọn agbára ilẹ̀ Yorùbá ni. Ó dà, ibi tí mo wá ń lọ rèé tí mo ti fẹ́ kẹ́ ẹ bá mi dá sí. Ìwọ tó o bá mọ̀ wípé bóyá ohun tí ìtàn sọ àbí ohun tó ṣojú yín tó jẹ́ àwọn nǹkan abàmì tó bani lẹ́rù tó ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá tó jẹ́ agbára àwọn bàbá wa ni, bóyá tó sì ń ṣẹlẹ̀ dòní àbí tẹ́ ẹ gbọ́ nínú ìtàn, kì í ṣe èyí tí wọ́n ṣe wọ́n ní wọ́n pé o, èyí títàn fi ìdí ẹ̀ múlẹ̀. Ohun tẹ́ ẹ mọ̀ tó jẹ́ pé agbára Yorùbá ni, tó rí bẹ́ẹ̀, tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀, bóyá ó sì ń ṣẹlẹ̀ àbí tàn ló sọ, ẹ jẹ́ ń gbọ́. Ìjẹ́jọ́ ní bàbá ètùtù.